ni là á mọ̀ sí ẹni ìsúnmọ́ ni là á gbọ́rọ̀ ẹni dáadáa okú ọdún. Àṣàkẹ́ òbí mo wá dé sí ọlọ́run òkà àti lọ Àṣàkẹ́ mo dé bí ọlọ́run wá fẹ́ lè pèsè. Bàbá mi Blessing Babatunde tí sọjọ́ òbí lónìí ni mo wá kí. Mo mọ̀ bínú pé mo bọ́ ọ láyé mo pè ọ́ lóko. Olalekan mo gbọ́rọ̀ ẹnu mi ọkọ mo di Ìsọ́lá. Aláṣẹ díẹ̀ tí global health sá ni mò ń pè wọ́n mo dé rẹ mọ́. Bàbá jọ ìfẹ́ olúwa mo gbọ́rọ̀ ẹnu mi bàbá favour bàbá ẹni ọlá sá ni mò ń ké sí. Bàbá tèmi táyé sí kẹ̀mọ́ gbọ́ dídùn ẹnu mi. Onílọ́jọ́ bí rẹ̀ oníkúkú lọ́jọ́ ẹ̀yẹ rẹ̀. Mọ́ dágọ̀ òjòkó wá ní dọdún bànújẹ́ mọ́ lọ́wọ́. Ọmọ lọ́jọ́ bí òdìlé àwọn bàbá rẹ̀ ọkọ Mojísọ́lá. Olalekan mọ́ gbọ́ bí mo ti fẹ́ mọ́ ayálé àwọn bàbá rẹ̀ onímọ̀ọ́dún tiẹ̀ nínú afárá. Èkùkù mọ́dún tiẹ̀ lára rere. Adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba pé ọmọdún tiẹ̀ lókè pẹ̀. Olalekan léyà o. Ọmọ Ìjẹ̀bú èrè ní ìwà ní ọmọ adún mádé. Ìjẹ̀bú yìí lọ́mọ adún mọ́sù pẹ̀dí ẹjọ́ mo dèrè mọ́. Olalekan lé ọmọ afíjú lé Ìjẹ̀bú tí fọkọ. Ọmọ afíjú Ìjẹ̀bú tí fọkọ ẹja pé nà. Tóní tóun bá rọjọ̀bù tóun bá tán òbúde. Ó pé òun àwọn afọkọ tòun jọba nílé rẹ̀ mọ́. Ọmọ sáwọn ní gbóríkì ẹsẹ̀ mọ́ gbọ́rọ̀ ẹnu mi. Ọmọ rò tí dún yùmúyùmù. Ọmọrò tí dún yùmúyùmù. Ọmọ akẹ́ nínú igbó kí ẹ̀rọ bára àná ni wọ́n kó kí àwọn bàbá rẹ̀. Olalekan mọ́ gbọ́ Ìjẹ̀bú ńlẹ́ ọmọ rẹ̀ ní ìwà. Ayé gbàjẹ̀bú òun ní ẹni wíníwíní. Olalekan Babatunde ayé gbàjẹ̀bú òun ní ẹni wíníwíní. Ayé gbàjẹ̀bú ọmọ ẹni rẹ̀ ètò kù sọdún Agẹmọ. Ọkọ Mojísọ́lá ńlẹ́ ọmọ alágẹmọ mẹ́rìndínlógún. Ọmọ alágẹmọ bídọ́wì ìníwìní ni wọ́n kó kí àwọn bàbá rẹ̀ Jẹ̀bú ńlẹ́ ọmọ rẹ̀ ní ìwà. Ilé ọmọ bíi mo ti ráyẹ tí mi ò rọ́kò. Olalekan mo rọ́kò tán ẹyẹ sì ti fò lọ bàbá ẹni ọlá. Bàbá jọ ìmọ̀ ní sùúlẹ̀ wọn ò lọ́bẹ̀. Bàbá tèmi táyọ̀ ọbẹ̀ tí wọ́n ń bẹ nílé òrò sùúlẹ̀ bàbá rẹ̀. Ọmọ wa ń ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀ mọ́ torí ohun tí ń ṣe ni ò lè pani nílé àdúrùmàdé ilé ọmọ awúre fa ṣẹ̀bánú. Olalekan mo ti ṣe ẹ̀wẹ̀ sókè tó wọlé àwọn bàbá rẹ̀ ọmọ òde rẹ̀ mọ́. Ìjẹ̀bú tí ò bá ra. Mo pé Ìjẹ̀bú tí ò bá ra mọ́tò wá sí mọ́ kọ́lé ńláńlá. Iṣu mẹ́fà ní sùúrù Ìjẹ̀bú. Wọ́n jẹ méjì wọ́n ta méjì òṣèlúkú tí ò léyìn ní bàbá yín fi méjì ìtòkù bọ̀ ọmọ aládìyẹ ògògò wọn nígà. Blessing ọmọ wa ń ṣe ni ọkọ Mojísọ́lá. Ọ̀yọ̀yọ̀ yìí ọ̀yọ̀yọ̀ dákú mọ́yọ̀ ọmọ ó ti ń ṣe ni ò lè pani nílé àdúrùmàdé Ìjẹ̀bú ńlẹ́ ọmọ. Ìjẹ̀bú náà máa náwó sílẹ̀ kojú ìbò tó dé o. Olalekan òyìnbó dé tán lówó ọ̀hún wá pọ̀ sí ló wá dowó ẹrú ló wá dowó ọmọ. Mọ̀ pé Golden Jubilee l'Olalekan ṣe. Èní ló pé 50 nílé ayé. Àṣeyíṣẹ́ mi nínú owó. Àṣeyíṣẹ́ mi nínú ọlá. Àṣeyíṣẹ́ mi nínú ọmọ. Ọmọ lọ́jọ́ bí mo gbọ́rọ̀ ẹnu mi. Onílọ́jọ́ bí rẹ̀. Àwọn ọmọ rẹ̀ àtayà rẹ̀ ní mọ́ kí ọ̀rẹ́lé àwọn bàbá rẹ̀. Wọ́n ní pé kórì rẹ̀. Wọ́n ní pé kórì rẹ̀ ó di ìdè Ìjẹ̀bú ní ilé. Òṣàjẹ́ rí bí onílé yìí la ṣe pé. Olalekan kékeré Ìjẹ̀bú owó ni. Àgbàjẹ̀bú owó ni. Tọ́jẹ̀bú owó ni. Ìgbàjẹ̀bú owó ni. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ lóló. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ lóló. Olalekan mọ̀ pé owó mélòó ló ní tó ń fọmọ Ìjẹ̀bú ṣeré. Owó mélòó ló ní tó ń fọmọ Ìjẹ̀bú ṣeré. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀. Ọmọ adúmádé. Bí mo bá lẹ́lé àwọn bàbá rẹ̀ gbogbo ẹ̀ ló yé mi dáadáa. Ìjẹ̀bú lọmọ sáwọn ní póríkì ẹsẹ̀ ọmọ awúre fa ṣèbà ọmọ anáwó sílẹ̀ kò yìnbó tó dé níyìn. Àṣeyíṣà àwọn ọdún ayọ̀ ló mọ̀ ṣe lọ́lọ́ọ̀bá dání wáyé. Blessing Olalekan Babatunde ní Chicago l'Amẹ́ríkà mọ́ gbọ́rọ̀ ẹnu mi.
onílọ́jọ́ bí rẹ̀ wọ́n ní bọ́ délé àwọn bàbá rẹ̀ dáadáa. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ èrè ní ìwà kò pẹ́ láyé ìwọ wá nítan náà wò sàré ọmọ lọ́lọ́bọ ní iṣẹ́ ńlá ìwọ tó wá sọdún èyí ló ṣe tẹ̀mí towó tọmọ tó bá dìwòye àmọ́dún owó léèrè ilé ni ọmọ léèrè ilé ni Àṣàkẹ́ akéwì lèmi jẹ́.